ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, àwa márìdí ni iṣẹ́ Ọlọ́run o. Ọba mi alágbára, nǹkan kan mo fẹ́ ká rí yàrá Ọlọ́run kan ni o. Mo wà ní inú oko, mo fẹ́ fi ajílẹ̀ sí oko, mo wá ń wá àdá tí ń fi já ajílẹ̀. Àdá ò sí lọ́dọ̀ mi, mo ti pariwo ràn àwọn ọmọ tí kìíní. Ní tó wá yà mí lẹ́nu ni pé ibi tí mo ti wá ń wá àdá káàkiri, ibi tí mo ti ń wá àdá káàkiri, ẹ wo kàyéfì tí mo rí. Ọkàn tajú kan rí kíní ni, ẹ wò. Òun rèé o. Ẹnì kankan ò gé bẹ́ẹ̀ o, fúnra rẹ̀ ló gé o. Tó bá jẹ́ pé ẹ̀rọ kan la fi là, á ní ẹ̀rọ la fi gé o. Fúnra rẹ̀ ló gé bẹ́ẹ̀ o, mo ṣe múnú o. Ó dàbí pé kèrè tó ń ṣẹyọ kan gan, ẹ̀wò kan tó nì. Ìwà mọ́ o, gẹ́gẹ́ bí ìmọ̀ tèmi ò ní nípa rẹ̀, ẹ wò ó ní. Ẹ jí báyìí, òun rèé o. Ẹ dákun, ṣé lè gun ò ṣe é ṣe kíní tí wọ́n fi mọ́ gbá tébù tẹ́nísì ni? Ẹ rí, ó sì wà ń bẹ̀ nù. So èyí tí mo wá mú, eléyìí tí mo wá rí, tí mo wá mú, òun ni mo wá fi ṣe àdá tí mo fi gé kíní ajílẹ̀ tí mo fẹ́ fi sí. So òun ni mo fi ṣe àdá tí mo fi ṣájílẹ̀. Ẹ rí, òun ni mo fi gé ajílẹ̀ tẹ́ ń wò yìí. Ọba tọ́lẹ̀ mi mo fi búrò ni mo fi gé o. Ṣé pé tóbi ní fọ́lọ́run. Ọba tí ń ṣe gbogbo ohun tá ń fẹ́ fún wa. Ṣùgbọ́n àwa kọ̀ láti ṣe ìfẹ́ inú Ọlọ́run. K'Ọlọ́run bá kọ́ forí ẹ̀ jìn wá o, kó má fi ìyàwó rẹ̀ jẹ wá o. N ta ni àfihàn wá rè o, èmi ò bá rú ẹ̀ pàdé rí o. Ẹ pé agbègbè àpáta mọ̀ wá, àpáta ló yí bì ká. Ṣé wàá bà kí bọ́yá ọmọ Yorùbá ń parọ́ àpáta gbórí ohun tí mo rí rè o, èèyàn mi o.